eku dede wo yi ni gbogbo bi ti e tin wo mi fun ta akoko yi eku jo meji eku jo meta Ramat Lawal Abdulkadri awani yu aye yin na tun re en lori ikoni awani yu aye television e ma wo wa ki a le ma kora wa lawon ogbon kokan leni nkan ti a tun bara wa soro le lori o ni awon nkan to ma nfa ti abe obinrin fi marun ehe ti ma so pe abe obinrin e ti mo bi ti mo nso opolopo lo ma complain pe ah en ti o ma bo patakale o ma marun o pe lo mi ba joko ti yin gan lasan o to ma jade latara re latabe lo tin wa o ki se pe rara nikan lo tin run o awon nkan woyi nikan to nfa akoko ni wipe nigba to ba wa nle iwo obinrin to lo sibi kankan mo to se anything mo ki lo de to gba pata lara ara e bo pants kale na o je kategun fe si e labe e ko de akiyan ma da oru mu abe ara re time to time pe lataro wa wo pants wa tun wo tight wa tun wo trouser wa wa gbe be for a longer time is not good e ma je ka se be yen mo yato si eleyi e je ka ni proper personal hygiene ka ma ri pe an fo abe wa daada ka ma fi omi san daada ko da lati ma lo ose yowu lati fi fo abe sugbon da ka ma fi omi san abe wa time to time elomi to ba wo toilet tissue paper lasan lo ma mu wole to ba ti mu tissue paper kan fi clean up ati wo pants le pada is not proper e je ka ma lo omi lati ma fi fo abe wa o ta ba tun wa lo omi tan elomi to ba si lo omi a kan wo pants le lori be rara to ba lo omi tan wa tun wa tissue paper lati fi clean up so that o ni wo omi le omi tutu o ni wo le pants o ni wo pants le omi tutu wa dry off ko to di pe o wo pants re iyen na tun le fa ki abe obinrin ma run se wa ri pari ke gear o ni ta won to ba ni multiple sex partner e ma je ki ntan yin teyan to n ba yan lajo se po ba ti ju eyo kan lo to n lo bi meji meta merin ko si ni abe ma ma run tori cherry sperm to n jade latara awon okunrin orisirisi ni o quality jura won lo o gidi jura won lo o to ni mo so fun yin nipasẹ odo o yato sira won nipasẹ awon specimen to wa ninu te lomi ma won ba se rowo toju ara won si ni sperm ara won se ma balance si so to gba lotun to gba losi to kan jan gbogbo e papo ko si bo se ma ra toju to o ma ma run e kiyesi awon ton se gbele pawo yen mi o fe pe won loruko mi ju gbele pawo lo ton ba wa te ba ri african lo pev na fi ni run ti o da won kin le da wa lai lo perfume lo fi da ko je pe oju kan lo ye ki ada wa obirin lo ye ki a ma ni ju gbogbo e lo e je ka ma toju ara wa ka de ri wi pe awon ani imototo daada e je ki nsenu mi ni dede sibi ni bi bayi na a o tun ma consider wa nigba mi pelu koko oro miran ti o tun se wa ni anfani Ramat Lawal Abdulkadri awani yo aye na ni ipade mi ati yin o tun digba kan na ire o Opo mulero ni won.